lori Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa o fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun to po ni pa ti agbara God that is very ample in might and power Majemu ti o se yi pada Covenant that changed not Mo ti enu bo eje Jesu I dip my mouth into the blood of Jesus Mo duro lori apata Christi I stood on the rock of Christ Mo wa fe ti agbelebu re I rest on the cross Gbogbo eni ba gbagbo ni mo so tele saye e Everyone that believe I prophesy into your life Ibi ti won ti nkege lowo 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 Where they've been deteriorating your life Ah ogo ko ti be jade loruko Jesu Glory will manifest in Jesus name Lekun anu re si Your door of mercy will open Ah iwo na ma korin ayo You also you sing a song Of oh, it to my tenor, Regan. Goodness will look at you. Why the Savior of our and you're going to reign as a king? Yes, Oluwa. In Jesus' name, our Lord. Oh, come in, Apostle Doctor SMO Mustafa JP Baba Savior of Lati, your seed of Christ Golden Church, land of reality. Savior of bus stop, Barimo, Idiobi, airport area, near Louis Bado. Fire for fire! Fire for fire! Fire Gbogbo olugbe ipinle Eko atagbegbe e Ogun pelu mowe ati ti owo Olorun dari apostle SMO Mustafa JP baba sebi oba fun ipade adua olegbo meta alagba yipo 3 days marathon prayer ninu rin ajo awe atadua 50 days ti Olorun pase fun baba sebi oba to lo lowo o fire for fire lati ojo Wednesday 17 the Friday 19th February ni emi Olorun alaye ninu aye apostle SMO Mustafa JP baba sebi oba yo fi ma dana sun gwa yo ni pojipo eyan te isoro re to Jesu wa laarin ojo beta eta yo ni ri mo opo iranse Olorun atawon olori emi ni o pelu baba sebi oba sise iranse o gbogbo wakati ladua yo ma lo pelu isoro lasale gbogbo eni ni jo seed of presbyterian church sebi oba rising complex lagos ibadan expressway lufu apeta mbosto orile igbeyin mo we ogun state leyin adua lagba yi po lojo meta yi ina ma pale ogun aye re mo wa sebi oba baba mi ati Olorun mi my father and my god Asset you yi pada authority that is unchangeable Arare ni mo ba so se ti awon eniyan re I want to speak your word into these people here Ani awon kan ti iwo ko fe Those things that you do not want Lati si awon eniyan re leti So as to remind your people Oluwa ro ohun aye Lord the heaven and earth Je ki oro re ko ku fa ise re Let this word fill of authority Je ki iye awon eniyan re ko si Let their knowledge be widened Mo wa kuro lona egbe Take us away from the wrong way Tren mole re si ona Write your word unto our way. Glory be unto your mighty name. Jesus, Oluwa. In Jesus' name, my Lord. Oluka, where have I lost you, Wemima? The Bible read that you go straight into the scripture. Mofeka won't hear to your way. Where we consider? I want to ask to see what is written by the proverb. Let your word, Solomon. From Solomon. Nenori kefare. Chapter 6. Essay Kenedenogo. Verse 16. Losi essay Kokadenogo. To verse 19. Eba me kaja. Ya de kilo wi free ohun mefa ni oluwa ko rira ni toto bibeli wi pe ohun mefa ni olorun ko rira ni toto bible says there are six things in which the lord is aha meje ni o se rira fun okan re meje ni o se rira fun okan re seven of it is eight yes oji igberaga hey number 1 Oji igberaga number 1 of it is fatness eni ba fe pelaye for those that want to live long iru igberaga those who didn't indulge in fatness emi moda bayi I'm the one like this emi moto bayi I'm the one like that emi igberaga lo jebe it is called spirit of fatness tolo ba de saye niyan if the lord has come into one's life lebi ti o ti mi taja wherever you serve o wa da ba one kan na lo laye and it seems that you are the only one over there ma se gberaga don't indulge in pride bibeli wi pe bible says olorun korira awon onigberaga the lord hates those that indulge in pride
lára àwọn tó ń kọ́ ara tó le jù. These are those things in which the Lord hated most. Ìgbéraga ló ń jẹ bẹ́ẹ̀. It is called pregnant. Ohun tó ló ń ṣe fún ọ yẹn. What the Lord has done for you. Ipò tó gbé ọ dé yẹn. The position that you are. Ọ tún fẹ́ gbé ọ kọjá bẹ̀. He wants to promote you. Ṣùgbọ́n. But. Ọ fẹ́ kí o jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn. He wants you to be an humble being. Bíbélì wípé. Bible says. Ó júbà àwọn onírẹ̀lẹ̀ ọkàn. He give honor to those that are humble. Níbo ló sọ ìrẹ̀lẹ̀ inú rẹ̀ sí? Where have you put your humble behavior? Wọ́n wá gbé ìgbéraga wọ̀. And you now indulge in pregnancy. Bíbélì wípé. Bible says. Ọlọ́run kó ìra ìgbéraga. The Lord detests pregnancy. Láti òní yìí. As from today on, sir. Lọ́mọ juwọ́ sí ẹ̀mí ìgbéraga. You have to say bye-bye to the spirit of pregnancy. Nípa fàyè mi lẹ̀ pátápátá. You tell the spirit of pregnancy to live your life totally. Ìgbéraga ò lè gbé ọ débì kankan. Pregnancy cannot take you to anywhere. Kò lè gbé ọ dénú ògo ńlá. It can't take you to that bigger glory. Àwọn ìlérí Ọlọ́run ti ń bẹ láyé rẹ̀. Good promise of God is in your life. Ìgbéraga máa di lọ́wọ́. Pregnancy is going to block it. Kò lè jẹ́ kó lè tẹ̀ wá sí ìmúṣẹ. It will allow you to manifest. Tí ò bá tí wá sí ìmúṣẹ. If it doesn't manifest. Báwo lo o ṣe débẹ̀. What are you, where are you going to get to the place? O nílò àdúrà. You need prayer. Juwọ́ sẹ́mi ìgbéraga. I want you to say bye bye to spirit of pregnancy. Má gbéraga sí ọkọ rẹ. Don't indulge in pregnancy, husband. Tó bèrè mí ìbá ilé lówó lọ́wọ́. If a wife has money. Ọkọ rẹ̀ ò jẹ́ nǹkan kan. The husband is nothing before. Lọ́kùnrin mi bá lówó lọ́wọ́. If the husband gets money. Àwọn tó yí ká ò jẹ́ nǹkan kan. Those that near him are nothing. Bẹ́ẹ̀ lomi ìbá ti dé ipò. If someone has gone into a particular position. Àwọn ọ̀rẹ́ rẹ̀ kò tó dé ipò yẹn. He's our friend before he got to that position. Wọn ò jẹ́ nǹkan kan mọ́. They are worthless. Ojú ìgbéraga. The eye of pregnancy. Ẹ bá mi kà síwájú ìwé ìtàn. Ete-eke. A proud of Linton. Ẹlòmíràn ń bẹ. We have some people. Kò síbi tí o ti lè ṣèké. There is nowhere they can't slide. Èké ni ẹnu wọn. They are full of hypocrisy. Bíbélì tiẹ̀ wípé. Bible even says it. Ẹsẹ̀ wọn máa ń yára fún iṣẹ́ ibi. Their legs are very fast for waywardness. Kò sí ní tó lè ṣe lójú wọn. There is nothing you can do before them. Wọ́n fẹnu ba tiẹ̀ jẹ́ ni. They are going to discourage it. Ète wọn ò dára rárá. Their tongue is very bad. Ọ̀rọ̀ búburú àtẹnu wọn jáde. Bad words will come out from their wọn ò kì í bẹ̀rẹ̀ ti sọ̀rọ̀ jáde. They won't get out to speak any of. Kí ló dé. Why. Kó o lè kó ahọ́n rẹ níjànú. Why can't you bridle your tongue. Ẹnu ti bá ẹlòmíràn débi pé. Mouth. Ìrìnàjò rẹ̀ tiẹ̀ fẹ́ wúlò. Mouth has turned another person's life into unrightness. Bẹ́ẹ̀ ni ahọ́n rẹ̀ ni. Yes, it is his tongue. Èkèké. The tongue of hypocrisy. Bíbélì kó ẹ̀rẹ̀ èké. The Bible hates this. Wọ́n òótọ́ kankan ò sí lẹ́nu wọn. Truth words are not in their mouth again. Èké ni gbogbo ọ̀rọ̀ wọn. He is full of lying tongue. Bíbélì kórira ẹ. The Bible hath it. Mo wá wu lórúkọ Olúwa. I'm saying it in the name of our Lord. Gbogbo ẹ̀mí ìgbéraga. Every spirit of pregnancy. Àti ètèké. And lying tongue. Ní ahọ́n rẹ. On your tongue. Lórúkọ Jésù. Oya kó máa parẹ́. In the name of Jesus, vanish. Oya kó máa parẹ́. In the name of Jesus, vanish. Oya kó máa parẹ́. In the name of Jesus, vanish. Ètèké. Lying tongue. Ọlọ́run kórira ẹ. The Lord hath it. Má parọ́ mọ́. Don't tell it again. Jẹ́ kí òtítọ́ kó jẹ́ òpó rẹ. Let truth words be your bow. Wọ́n bá lè gbìyànjú láti máa sọ. If you can try to indulge in telling the truth. Òtítọ́ ò mọ gbé ọ níjàre. Truth is going to fight for you. Yorùbá ló sọ pé olóòótọ́ ilé ní. Yorùbá rẹ̀ said those that speak the truth. They don't have a position. Olóòótọ́ tí ò ní sùúrù ní. It is only for the truth sayers that they are patient. Bọ́ọ̀ bá ní sùúrù. If you are patient enough. Olóòótọ́ a máa ní bẹ́ẹ̀dì. You are going to have a bed. A tún gbé fóònù tó dára lérí ẹ̀. And you are going to get a good form of name. Ìran olóòótọ́ gan ló ń jogún ayé. The generation of truth do inherit the world. Olúfẹ́ ti ń parọ́ rẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ máa parọ́. For those that are telling lies, let them continue with that. Ọjọ́ tí òótọ́ bá dìde. Whenever the truth stands. Ìrìn ogún ọdún abalọ́jọ́ kan náà. And those that are saying the lie, the truth is going to meet them. Àjẹ́ kí ahọ́n rẹ kó jẹ́ ètè. Don't let your tongue be a lying tongue. Yóò kọjú ọlọ́run àárọ̀ ọlọ́wọ́. The wise man Jesus the Lord help you. Ó tún kù síbẹ̀ number 3. It's me number 3. Kí ló wí? Àti owó tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Owó tí ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀. Hands that shed innocent blood. Ẹlòmíràn kò sẹ́ o. There are some people that they've never committed anything. Wọ́n á dẹ̀ hun irọ́. And they are going to package lies. Wọ́n á dẹ̀ hun irọ́. They are going to package lies. Wọ́n á dẹ̀ hun irọ́. They are going to package lies. Wọ́n á dẹ̀ tó agbada. They are going to package it. Wọ́n á dẹ̀ gbéwọ ẹnìkan lọ́rùn. And form garments is it and put it on someone's body. Wọ́n á dẹ̀ bati ẹ̀jẹ̀. And they are going to deteriorate that person's life. Ẹ kí ló dé tó lọ ń barakùn ẹ̀jẹ̀ lọ́dọ̀ rẹ? Why is this so? Why are you deteriorating your friend? Kí ló dé tó ń ba ọ̀rẹ́ jẹ́? Why are you deteriorating your friend? Kí ló tó ń ba ọkọ jẹ́ lójú ìyàwó ẹ? Why are you deteriorating the husband in the presence of the wife? Kí ló dé tó ń ba ìyàwó jẹ́ lójú ọkọ ẹ? Why are you deteriorating the wife in the presence of the husband? Ta ló gbé sẹ́ran ẹ? Who have sent you this? Tó fẹ́ dàrin wọn ni. You want to scatter their meat? Tọ́ ọ̀ bá tiẹ̀ lè sẹ́tù wọn, kí ló dé tó tún pakú jà wọn?
If you cannot settle the case, why are you deterring it? Kí ló dé tí inú rẹ̀ ń dùn sí ẹ̀yàn méjì tó ń jà? Why are you happy for those who are quarreling between each other? Kí ló dé tó nífẹ̀ẹ́ sí ibi tí ọ̀rẹ́ wà? Why don't you love where there is pain? Ibi tí ìfẹ́ ti ń jọba. Where peace is reigning. Kí ló dé tí wọ́n wá fẹ́ tú wọn ká? Why did you want to scatter them? Má tú wọn ká. Don't scatter them. Alábùkún ni fún nílàjà. Peace be unto the peacemaker. Lọ́ka dáadáa nú wo Mátí oríkà. I read in the book of Matthew chapter 5. Alábùkún ni fún nílàjà. Peace be unto the peacemaker. Nítorí náà. Because. Lọ máa jẹ́ onílàjà. Don't be the peacemaker. Má jẹun tó ń dà ní àwọn èèyàn rú. Don't be a troublemaker. Má da agbooru. Don't be a troublemaker. Má da ìlú rú. Don't be a troublemaker. Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ. The Lord love you. Ó ti da fún ọba láti ronú pìwàdà. And it's very good for you now to repent. Lọ ronú pìwàdà. Go and repent. Lórúkọ Jésù. The mighty name of Jesus. Ọlọ́run ará ọ̀ lọ́wọ́. The Lord will help you. Number 3 ìdáka yìí. We've read number 3. Kí number 4 we what does number 4 says? Aya ti n wumọ buburu. Aya ti n wumọ buburu. An earth that devises wickedness. Bíbélì wípé. The Bible says. Èrò ọkàn inú ènìyàn. The thoughts of human being. Kìkì bí ni. Is full of wickedness. Kí ló dé tí èrò èrè tinú rẹ jáde? Why is it that good thought doesn't come out from you? Ẹni tí iṣẹ́ rẹ̀ ń lọ síwájú ọmọ rò bí ó ṣe jásu yóò ṣe jábọ́. When that his work is moving smoothly, you will be thinking of something else. Bí ó ṣe ṣubú. Where that person is going to crumble. Ìwọ́n tó ń fi ẹnu rẹ bá ṣe oníṣẹ́ jẹ. You that you've been spoiling one's job. Ọjẹ́ kíyèsára. You had better be careful. Oh, ẹni tó ń struggle ni wọ́n ń bàjẹ́. You've been deteriorating the person that is struggling. Kí ni ìyẹnjú tiẹ̀ gan? What is your own? Nínú ìjọ Ọlọ́run. In the church of God. Kí ló tọ́ ọmọ ń dì láti bàyàn jẹ́? Why is it that you just padded to spoil someone's life? Kí ló dé tí ọkàn rẹ fi wá koro báyìí? Why is it that your mind is too bitter? Ẹni tó gbìyànjú ẹ tiẹ̀ kì. The person that struggle, why can't you pay homage to that person? Kí ni ìgbìyànjú tiẹ̀ gan? What is your own struggling? Fi jẹ́ pé ẹnu ìbàjẹ́ ni wọ́n ní. That you are deteriorating someone's life. Kí ọlọ́run tó bá ń fẹnu bá ṣe oníṣẹ́ jẹ́. Those that deteriorate one business. Tí wọ́n ń fi ẹnu bá tèèyàn jẹ́. That they do deteriorate one's life. Irú wọn ò lè dókè. No person cannot attain greater heights. O nílò láti kíyèsára. You need to be careful. O jẹ́ ẹrù musọ̀rọ̀ ara rẹ. You had better repent. Jésù ó mà dé láìpẹ́ yìí. Jesus will soon come. Lọ́jọ́ tí Jésù ó bá dé. When Jesus is going to come. Gbogbo ibi tó ṣe pátá. All this wickedness that you perform. Ẹnu rẹ lọ fi jẹ́wọ́. You are going to converse it by that your mouth. Jésù ń bọ̀ ìwọ rẹ. Jesus is coming, you friend. Ọjọ́ tó máa délẹ̀ nìkan ò lè sọ. The day is going to come, no one knows. Ṣùgbọ́n agogo yẹn ń lù lójoojúmọ́. But the bell is shrinking every day. Agogo yẹn ń lù lójoojúmọ́. The bell is shrinking every day. Agogo yẹn ń lù lójoojúmọ́. The bell is shrinking every day. Ó mọ̀ ń kígbe, alóore mọ̀ ń kígbe. It's announcing. Ó mọ̀ nílò àti kíyèsára. You need to be careful. Ọlọ́run fẹ́ ṣe oríbiri bínú ayé tiẹ̀ náà. They don't want to do a good thing in your life. Má fẹ́ nu ẹ bá tèèyàn jẹ mọ́. Don't deteriorate one's life. Má fẹ́ nu ẹ jáyàn kulẹ̀ mọ́. Don't deteriorate, don't discourage one's life. Kí nítorí rẹ ò tó mọ́ fẹ́ nu rẹ sọ́mọ́. What we are not there, don't say. Ò bá gbọ́rọ̀ ẹyọ kan ṣoṣo. If you had a word. Wọ́n á fi mẹ́wàá kún. You're going to have 10 of it. Ṣé irú èèyàn bẹ́ẹ̀ tiẹ̀ náà ni wọ́n ni? Are you the kind of person? Sọ ọmọ tọ́lọ́run fẹ́ ṣe fún ọlọ́jọ́ iwájú. You know what God is going to do for you in the future. Tọ́ àbá ra rẹ pé. If you don't discourage yourself. Ọlọ́run fi ṣe ìrere ṣe fún ọ. They don't have good deeds for you. Ṣùgbọ́n. But. Lo múra. Go and God prepare. Láti ṣe ìṣe Ọlọ́run. To do the will of God. Rẹ níwájú rẹ kó sì pé. Go before him and be complete. Bẹ́ẹ̀ ló sọ fún Abraham. So they brought the same thing. Nínú ìwé Genesis orí kẹtàdínlógún. In the book of Genesis chapter 17. Nítorí náà. Kíyèsára. Be careful. Lórúkọ Jésù ogun ayé òní gbórí ẹ. The mighty of Jesus, the world will never come you. Ẹ jáwé ìkarùn kí ló wú. Let's check the fifth one. Ẹsẹ̀ tí ó yára ní eré sísá sí ìwà ìkà. Ẹsẹ̀ tí mo ń yára ní eré sísá sí ìwà ìkà. Ìyá ìkà is very fast in wickedness. Tọ́ba ti ri pé iṣẹ́ ibi ni. If you see his wickedness. Ẹsẹ̀ rẹ máa yá gan. They are going to take to their heels. Kí ló dé? Wá. Kí ló pè ká búburú rẹ ṣẹ̀rẹ̀ yá sí? Their wickedness were too fast to that. Tọ́ba rán wọn níṣẹ́ ibi kí aná máa jẹ. If they send their wickedness around, they will quickly. Get it. Àmọ́ iṣẹ́ rere wọn ò lè rí wọn bẹ́ẹ̀. The good thought you never see them there. Wọ́n á mọ lójú, wọ́n á mójú kúrò bẹ́ẹ̀. They're going to get away from me. Ìwọ náà ó dẹ̀ sí nǹkan tó dáa. You also you're going to do something that is good. Ọjọ́ iwájú rẹ̀ dáa. Your future is very bright. Lọ́rùnú rẹ̀ kò yí padà. Go and repent. Lọ́rùnú rẹ̀ kò yí padà. Go and repent. Ìwọ náà lọ sí ìfẹ́ Ọlọ́run. You also can do the will of God. Ọlọ́run ní kan lálá ṣe fún ọ. You need good things for you. Ṣùgbọ́n má gbàgbé. They don't forget. Ọlọ́run fúnra rẹ̀. The Lord himself. Ó ń wò ó bó ṣe rìn. He's looking at you. You've been talking to him. He's monitoring you. Ó mọ́nítọ̀ ẹ. He's monitoring your journey. Mi lè gbàgbé. I can't forget. Nígbà tá a bẹ̀rẹ̀ àwẹ̀ àdúrà. When I started this fasting and prayer. Àná àdọ́ta ọjọ́ yìí. This 50 days. Mo gbọ́ òun yẹn. I heard the voice. Olúwa sọ fún mi pé. They told me. Wọ́n máa screen life fẹ́ for that 50 days. They're going to screen your life for that 50 days. So gbogbo 50 days táwa yìí. For that 50 days that we are. Àwọn ọ̀run wo gbogbo tí n bá ṣe. The heaven are looking at what I'm doing. Nítorí náà mo sọ fún ọba yìí. Because I'm telling you now. Ẹni tó rán mi níṣẹ́ ni mo pè. The one I send you an error night. Nítorí ìrìn àjò ayé rẹ. Because of the journey of your life. Ẹ kà síwájú. Rí. Ẹ
ẹlẹ́rìí èké tí ń sọ èké jáde. Ẹlẹ́rìí èké tí máa ń sọ èké jáde. Those are sorcerers. Ẹlẹ́rìí èké tí máa ń sọ èké jáde. Those sorcerers are truth-tellers. Ẹlẹ́rìí èké tí máa ń sọ èké jáde. Those sorcerers are truth-tellers. Kí ló dé tí wọ́n ń jẹ́rìí èké? Why is it that you are sorcerers? Wọ́n sọ fún ọ pé. They told you that. Alágbájá ṣe báyìí. That this person has done this. Ní ìtọ́jú rẹ̀ ò tó. You bear for witness what you have done. Egun rẹ̀ wà lè kakakaka. And you do prepare for that. Kí ló lè tó yẹn? Why it is this obstacle? Níbi ìrọ pípa. In this telling lie. Níbi èké ṣíṣe. It is bearing false witness. Níbi ẹ̀rí èké. Bearing false witness. Ah, o jẹ sọ́ra. You had better be careful. Ọlọ́run máa ní ìkànsẹ̀ láyé tiẹ̀ náà. The Lord has good faith in your life. Gbogbo àwọn tí bá ń ṣe nǹkan báyìí. All those are doing like this. Ìgbẹ̀yìn wọn ẹ̀ dára. Their hand is not good at all. Jezebeli ń jẹ́ sí. Jezebeli the only dress. Nígbà tó sọ wípé. When he said. Kí wọ́n lọ wá èèyàn búburú. Now they should look for the wicked soul. Èèyàn búburú. A wicked soul. Tó máa jẹ́rìí ti olóòótọ́. That is going to bear false witness again at church. Àwọn kan bẹ̀ dìde. And some people can go. Wọ́n lè jẹ́rìí èké. And they bear false witness. Àti Jezebeli. Jezebel. Àtàwọn tó jẹ́rìí èké. And those that bear false witness. Àtọ́kọ rẹ̀ Ahabu. And the husband of. So mọ̀ wípé. Do you know that? Ajá ló padà láì jẹ́ wọn. It was the dog that swallowed up their blood. Irú ìgbẹ́yìn wọ̀nyí dára. Their hand is not good at all. Nítorí náà. Because of this. O láti yí padà. You need to repent. Ìjọ tí pé ó dùn. Before the call is going to ring. Ìjọ tí pé ó dùn. Before the call is going to ring. Kò sẹ́jọ́ gbà ọ́ náà. No one will come to your rescue. Ẹ bá mi kàkàn tó kù. Kí ló wí? Many ones. Àti ẹni tí ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin. Àti ẹni tí ń dá ìjà sílẹ̀ láàrin àwọn arákùnrin. And those troublemakers that create trouble. Kí ló dé tó láàrin ọ̀rẹ́ àtọ̀ rẹ̀. Among your friends. Ìwọ ló máa dájà lẹ. You are the troublemakers. Mo ní kó o mọ dájà lẹ láàrin wọn. I can't show you your troublemakers again. Láàrin ìrìnàṣẹ́ Ọlọ́run méjì. Among two men of God. Ìwọ lè sùn tí ń dàárín wọn. You are the devil that scattered their minds. Níjọ tí Jésù bá dé. When Jesus comes. Ìdá àwọn méjèèjì ló máa kọjú ìjà sí ọ. Sword of both of them. Láàrin ọkọ àti ìyàwó. Between husband and wife. Bákan náà ni. The same thing happened. Àwọn èèyàn kóra wọn jẹ́ oníṣẹ́ bìkan náà. Some people gang up, they are working at the same place. Ìwọ wá dàárín wọn, ó dà wọ́n. You are the one that scatter their means. Nítorí pé ìwọ fẹ́ tètè dọ̀gá. Because you want to become a boss. O fẹ́ kí òun rẹ kó dókè. You want your voice to reach the top. O jẹ́ kí èsàrà. You had better be careful. Lórúkọ Jésù. In the name of Jesus. Okun ayé ò ní borí ẹ. The world will not welcome you. Mo gbàdúrà fún ọ. We are going to pray for you. Àmọ́ kí ni ìwé ìsẹ̀ àpọ́s Chapter 2. Ẹsẹ̀ kẹtàdínlógójì. First 37. Kí ló wí? Nígbà tí wọ́n ti gbọ́. Nígbà táwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ àwọn apostoli. When they heard the word of apostles. Nígbà tí wọ́n sọ̀rọ̀ lọ fún wọn. When they preach to them. Irú àwọn ọ̀rọ̀ tó ń jáde. The same word that is coming out now. Wọ́n gbọ́ ọ̀rọ̀ náà. They heard the word. Kí ni wọ́n ṣe? What did they do? Ọkàn wọn gbọgbẹ́. Ọkàn wọn gbọgbẹ́. Their mind become another sinner. Ha! That. Wọ́n ṣe tán. That they are ready. Yes. Wọ́n ti sọ fún Pétérù àti àwọn apọ́sítọ́lì yòókù pé. Wọ́n béèrè pé. Ara. Kìnìkì àwa kí o ṣe. What is the next step to take? Ìwọ náà jẹ́ o béèrè pé. You also do you are. Kí ni ìwọ ó ṣe báyìí? Now what are you going to do now? Níbi tó o wà yẹn. Wherever you are. Kàn gbé ọwọ́ tó rẹ̀ lé àyà rẹ̀. Just put your right hand on your chest. Ìwọ náà fẹ́ bá Ọlọ́run rìnrìn àjò. You also you want to. Have friend with God. O fẹ́ kọ́lọ̀ kó mọ bá ọ sọ. You also you want God to speak with you. O fẹ́ ìwọ náà fẹ́ lọ́jọ́ iwájú. You also you want to have a better future. O fẹ́ kọ́ korúkọ rẹ sí ìwé ìyẹ̀tì ọ̀làgbọ̀. You want your book to be written in the book of remembrance. Bí ọwọ́ ọ̀tún rẹ sí àyà. Put your right hand on your chest. Sọ pé Jésù Olúwa. Tell Jesus my Lord. Mo ṣe tán lónìí. I've got ready. Rà mí padà. I want you to redeem me. Fi ẹ̀jẹ̀ rẹ̀ rà mí padà. Your blood should redeem me. Mo mọ̀ pé wọ́n lolúwa mi. I know you're my Lord. Àtolùgbàlà mi. And you're my savior. Sàánú fún mi. I want you to render help for me. Ògbóni forúkọ ńlá rẹ. Glory be to your mighty name. Jésù Olúwa wa. Jesus my Lord. Nítorí pé ìwọ gbà lálẹ́. Because you pray. Mo kéde sáyé rẹ. I announce your life. Lórúkọ Olúwa. In the mighty name of Jesus our Lord. Òmìnira láti ọ̀run wa. Redemption from heaven. Oya kó jẹ́ tirẹ̀. Be unto you. Kí Jésù kó wọnú ayé. Jesus get into you. Kí iṣẹ́ rẹ kó dìde. And your job will rise. Ayé rẹ kó fọ. Your life manifest. Ẹni tí ń gbógun tí ọ. The person that is waiting for you. Kọ́lọ̀ kó gbáwí. The Lord will overcome that person. Ìwọ yóò jẹ àṣẹgbẹ. And you are going to become a conqueror. Jésù Olúwa wa. Jesus name alone. Ami. Ìpè yìí fún mo. Pray for everyone listening to me right now. Every part. I said he was not to be there. Go at the junction of glory. That power. Become powerless. Every part that said will not make use of your glory. Every part that said is going to look after you. In Jesus' name. The power received there of sin. Every major that believe with me. Jesus. You are going to see the sign of prayer. Hey. Hey. Hey.
àwọn kan ti bẹ̀rẹ̀. Where does some people have started? Ibẹ̀ ni ó parí sí fún àwọn kan. He said that there are for some people. Tí a bá ní bò ní gbàdúrà. You said you pray again. Tó o mọ̀ kan tó fi kí. Don't you know what you do? Sátani ò sì gbà kankan sinmi. Satan doesn't pray. Ó wà pariwo. Olúwo. Kìnìún tó kẹ́ra múra mọ̀. Nínú ayé ẹ̀mí. Olúwo fọwọ́ yẹ pé ọ̀sẹ̀ yẹn sọ́dọ̀ lọ. Mama, Baba, o je mo pe Satani o tu simi lori oro. Mama, you know Satan fit. Oh, je ki amure lale ko mo sabo. O wa pariwo. Agbara to tele mi ki. O je sere mole. You are going to. Oya jaba. Come down. Olorun iye ati agbara. My God and Savior. Oba ti o yi pada. The God that changed not. Eyin ni Olorun. You are the Lord. Gbogbo okan to gbogbe. Everyone that has pierced mind. To seto fun orun pada. And they are ready for forgiveness. Olorun bawo pade. God, I want you to meet their life. Gbogbo ese ti won ti da. All the sins they've committed. Omi dariji won. Forgive them. Oruko won sinu we. Write their name in the book of remembrance. Owo ni foruko la. Glory be unto your name. Jesus, Oluwa wa. Jesus name our Lord. Won gbadura sapere gbagbo re. I'm going to praise your symbol of faith. Oluwa ran mi si ola sale. Lord send me to you this night. Ise agbara ma se. And a mighty work is going to happen. So mo pe o ti deni oto bayi. Do you know that if you come and press me? Miracle se bere laye. Miracle that just start happening in your life. Ise yanu de. Miracles has come now. Ise yanu de. Miracles has come now. Iwo pa pa mo pa Olorun be. You said you will not there is God. Oruko Jesu wa ri agbara. The mighty of Jesus we must say mercy. Ko number sile fun ebe agbara. Put number for prayer assistance and request. 0704 178 0219. Send the message here so relay 0808208888. Loruko Jesu oro re adayo. Jesus name your life will turn to joy. Iwo tolorun ba fi si lokan. If God lays on your mind. Lati so confuse ranse. Just to assist this ministry. Lati so da mewa. To pay our tithes. Abi ore. Or your offering. Lati gbese e soke. Just raise up this ministry. Ko number sile. Put down this number so. 30 32 67 02 85. Agbe Mustafa Solomon Moses jade ni First Bank. Bi o ti se yi. As you are doing this. Olorun ibukun. Lord, the blessing. Eni to pe mi. The one that called me. To yan mi. And that choose me. To ran mi ni se. They are sending your name. Ika ibukun re. His blessings. O ma na si ola le. He is going to stretch it into your life. And you're going to obtain mercy. Jesus, Oluwa wa. Jesus name our Lord. Eyin te wa lapata. You that you are part of branch. Adua pataki wa lola. There is an important prayer. E ja pade laaro. Let's meet this morning. A jo pade. And we are going to meet there. Da jo gbadura. And we are going to pray together. Loruko Jesu yanu ase. In Jesus name miracle is going to happen. Baba ku nbe. And as you are leaving that place. Soka ya. We are going to straight to Soka. By the power of God. A da fe baba wa lola. We are going to
read the throne of our father. Baba mi Olubadan. My father Olubadan. E mo reti lala. Be waiting for me. Olu ode bayi na. Prophet is going to meet you there. Alejo nbo. A visitor is coming. O man lo ki baba e. Son is going to greet the father. Oruko Jesu. In the mighty name of Jesus. E pe lori oye. You are going to last long on your throne. Afi. There your throne. Yo ko fa lafia. Is going to be of peace. Ilebadan YouTuber. The land is going to be settled. Peace is going to reign. Ileri ase. And the promise of God is going to be fulfilled. Bẹẹni he shall be so. Baba ko lafia. As you are leaving the prince. Odi soka. We are going to go to soka. Is there leaving that place? And Oluloyo. We are going to go to Oluloyo. Lo ki soro daaye. The promise of God will turn to joy. Lagbara Olorun one. A ma pade ni apete akanse adura yen e mo gbagbe e. Iso oru meje Monday meje. Ti Oluwa pa lase ton ma se lododun loruko Jesu mo kede ayore o ma te o lowo amen pe apere wa gbo yen da ni that your symbol of faith mo fe ran ase I want to send authority into it any tora minister you are standing on it ni mo pe oruko I'm calling his name Jesu Jesus his name da lo ba no gele ba so a wo li ba na ka bo se dia o pa lase I'm commanding authority mo to ba no bi apere everything use as a symbol of faith e Jesu ko ma san the blood of Jesus keeps running o ya ma san blood of Jesus keeps running ma san blood of Jesus keeps running keeps running keeps running keeps running he said para ko sare one of them is going to manifest he na say you servants gbogbo maje mo ti mo ba orin na jojo every time that I do work with you you lagbara lori he is going to have power o pa lo fe do we na yo he is going to try the fire e Jesu adio la blood of Jesus God over you and you are going to become a conqueror the Lord bless you oh ya lo sun la yo I want you to go and sleep in peace wa le jiji se you are going to wake up in peace o go oro ayoka the world is going to surround you e mi beru ko fa yes and the spirit of fear will leave your life abo olorun daju the protection of God is very sure and the world will never come you ile yoruba ko gba itura the land yoruba land receive peace how le se bi oba and we are going to reign as a king Jesus oluwa wa Jesus name our Lord o ya fo wo eso ya wi pe emi gaga le ri ko Ogun State lẹ́yìn àdúrà lágbàáyé pọ̀ lọ́jọ́ mẹ́ta yìí iná máa palẹ̀ ogun ayé rẹ mọ́ wàá ṣe bí ọba.